kí ni gambling yẹn lóòótọ́ àwọn pé yóò kù ẹgbọ́n mi àwọn pé yóò kù bọ̀ kó sọ wípé nísìn owó kan ló fẹ́ fi ra ẹ̀mí ìrẹ́bí tó bá ti kú wọn fún ọ̀kan ló méjì ní inú kó pẹ́mì rẹ̀ ogun ẹgbọ́ ìwọ rí àwọn insurance company gbá àbí kẹ́mì rẹ̀ gùn káwọn rí ọgbá because policy tí ó fún ọ̀bẹ̀rẹ̀ bá ṣe ń gùn sí náà ní ó lè kó mọ́ renew so wọ́n kálukú jọ ń bára wọn ni ìwọ ń tó bí báyìí ìwọ sì ní sàdúrà kẹ́mì rẹ̀ mọ́ gùn òun náà ní sàdúrà kẹ́mì rẹ̀ gùn gọ́rọ̀rùn ni òtọ́ ó bẹ́tà ṣe ní tàbẹ́ ṣe náà ní life insurance tàbẹ́ ṣe sáwà lá benefit ẹ̀ tí mọ́ fẹ́ jogún ẹ̀ náà ni ẹgbọ́lé tó wà náà ìwọ fẹ́ ra ẹ̀mí ìjẹ káwọn kan tó wà lẹ́yìn ó fi jogún rẹ̀ ìwọ tó wà ṣe gọ́rọ̀rùn kalẹ̀ báwọn ìwọ tó ṣe àrámà wọ́n máa jogún owó kò nídìí sórí dédé tó bá ṣe mọ́ tó fi kú ilé ló fi kalẹ̀ Islam fi ká jogún rẹ̀ and so tán wá jogún rẹ̀ náà kò mátà kú bóyá wọ́n rí nǹkan gidi fi ṣe o kọ́kàn rí kìní kan gbé kí láìfù má fi mì wọ́n yóò fi padà rí kò sọ pé kò ní mì wọ́n o ẹni tó jogún owó tẹ́lẹ̀ sábà rọ manage jù ẹgbọ́n Umar bin Abdul Aziz rahimahullah nínú àwọn àgbà kòlàfà òun lówó ọmọ ọba ní ọmọ gbogbo ẹ̀lẹ́ wọ́n wá sọ fún pé àwọn ọmọ rẹ̀ yìí ó ṣe kó dúkìá kalẹ̀ fún kan jogún Ọlọ́run ò ní fowó kalẹ̀ fún kan jogún tí ó pọ̀ wọ́n ní kí ló dé Ọlọ́run bá sọ ní Qur'an pé inna waliyya Allah alladhi nazzala al-kitab wa huwa yatawalla as-salihin Ọlọ́run ọba lolùgbọ̀wọ́ mi tí ń protect mi tí ó mú tálámàrí olóṣò Qur'an kalẹ̀ òun ló sì máa mójú tó ọ̀rọ̀ àwọn ẹni rere pé táwọn ọmọ mi bá jẹ́ ní rere lẹ́yìn mi fallahu yatawallahu Ọlọ́run ní kára rẹ̀ tí wọ́n bá dìsá láti máa jẹ́ ní rere èmi ò ní fowó kalẹ̀ pẹ̀pọ̀ owó tèmi ní ó fi jẹ́ ní ibú so ilé tó báyìí ṣe bí wọ́n sáà nílé onímọ́ tó jẹ́ ká jẹ́ yóò náà àwọn kan bẹ táwọn bàbá tí wọ́n kún orí ìrẹ̀kan jẹ́ ìwọ́n tó máa fẹ́ ra ẹ̀mí tí ẹ ó mọ̀ wá extra careful so kò make sense pé ẹni tó bá kún gbogbo rà kí àwọn kan fi ájẹ́ life insurance tẹ́sọ yìí ó ti di issue ńláńlá ló ìwò débi pé bọ́kọ bá fi kú báyìí ìyàwó ni the prime suspect tí insurance bá kọ́ fi wà because ó ti ní motive tó fi lè pa pé tó bá ti kú níbi ní ìgbà ní gbowó bí ìyàwó bá kú báyìí ọkọ ní first suspect so ṣe ní ìgbésí ayé náà láàfin ra wá sí èyí tí ọba ti ṣe mọ́ ọba ti kú dákùn ní káàkiri kú náà máa ṣe yókù lọ kánsá ti sin lọ káṣẹ máa fàdó àwọn ṣe ṣe o lè ní savings o lè ní investment pọ̀tọ̀rọ̀ gọ́rọ̀ pé a máa gáàmù pé pẹ̀kílẹ̀ ní bàbá pẹ̀sẹ̀